leléyìí ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà torí pé Gbáǹkọ́gbì tún leléyìí o eléyìí yà mí lẹ́nu o Gbáǹkọ́gbì ni o Gbáǹkọ́gbì tẹ́ bá ń gbọ́ tí bá sọ pé Gbáǹkọ́gbì náà ni torí eléyìí jẹ́ nǹkan tó ní agbára gbogbo ẹ̀ pátápátá náà wọ́n sì sáré máa tẹ̀ sójú ẹ̀ àwọn ọmọ ológun wọ́n lọ fi ọkọ̀ ogun wọ́n fi ń kó àwọn terrorists àwọn bandits tí wọ́n ṣèṣe lójú ogun tí wọ́n ṣèṣe sẹ́yìn gbọ́ wọ́n lọ fi ọkọ̀ wọ́n fi ń kó wọn gbogbo ẹ̀ náà lásàárè pápá torí ó jẹ́ nǹkan tó yáàyàn lẹ́nu ó sì jẹ́ nǹkan tó ń bá ìlọ́kàn jẹ́ bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ torí pé náà sì ti ń sọ wípé kí ló ń ṣẹlẹ̀ gan-an ní orílẹ̀-èdè Nàìjíríà pé ó dà pé ó ti wá dójú ẹ̀ báyìí ó dójú ẹ̀ pátápátá torí pé iléeṣẹ́ ológun wọ́n ti ń fi ẹ̀sùn ní wọ́n fi ẹ̀sùn kàn wọ́n lọ ń fi ọkọ̀ ogun wọ́n fi ń kó àwọn terrorists àwọn bandits tí wọ́n ṣèṣe lójú ogun ẹ̀sìn yẹn lé ní. ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Ṣèyí Mákindé tí bàbá yìí sọ torí wípé ní ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ mo jókòó èmi gan rò pé but on a normal day ó yẹ kíkiri kó lè help Ìgbòho ni ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti bábò mí yọ o ni mo ṣe ní kẹ́yìn èèyàn wá gbọ́ ọ̀rọ̀ yìí ti bábò mí yọ pátápátá torí pé ibi tó ti àbáyọ sì tiẹ̀ wá ní agbára ọ̀rọ̀ tí gómìnà sọ ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti máa fèsì in fact àwọn èèyàn ti ń ju bọ́ǹbù ọ̀rọ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ òun náà mo ní kátàrí gbọ́ pápápá ká tó wá bọ́ sí iléeṣẹ́ ológun tí wọ́n náà fi ẹrikópítà wọ́n fi ń palẹ̀ àwọn báńdíìtì tó ṣèṣe lójú ogun ẹ̀yin náà ṣe hà ẹ̀rí pé lágbára báyìí ẹjá kọ́ gbọ́ná torí àwọn ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó ní agbára ó dẹ̀ tún láwọn àṣírí kan náà tí ń tú lórí ètò lónìí torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn àìsàn ẹ mọ̀ mọ́ túmọ̀ ẹjá tú àṣírí tó bá ti wà ń ta iná eégún tó bá ti jáde ti kúrò láì wò ó eégún tó bá ti jáde ó ti kúrò láì wò ó ọ̀pọ̀lọpọ̀ ní ẹ mọ̀ tú àṣírí tá à ń tú kì í ṣàwọn àṣírí tí ò ṣe pé kéèyàn ká má gbọ́ eléyìí tó ti wà ń ta náà látún ní ká nà ń bẹ́ẹ̀ kẹ́yẹ èèyàn wá rí i pé nǹkan ń ṣẹlẹ̀ o mẹ́wàá ń ṣẹlẹ̀ o mẹ́wàá ń ṣẹlẹ̀ o ó náà mo ṣe ní kásáré máa tẹ̀ sójú ẹ méjì gbà á lákòókò ẹjá kó gbọ́ kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ fídíò kan náà tó wà títún play lẹ́yìn yẹn kí n tó wá mọ sọ àwọn nǹkan míì ẹ káàbọ̀ mú kí wà káàbọ̀ sórí ìkànnì àìsàn ẹjá kó gbọ́ eléyìí ná ẹ fẹ́rẹ́ balẹ̀ kẹ́ gbọ́ o. The past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of our state. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear.
were determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Now, ẹgbọ́n nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ nígbà tí fídíò kan kọ́kọ́ jáde for some weeks ago or almost a month now. Gómìnà yẹn ojú ẹ̀ tutù pọ̀ só lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé kíní kan bàbá yẹn ọkàn tútù ni gómìnà yẹn dáa gan lọ́yọ́ state. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state tó ń báyàn lọ́kàn jẹ́ ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi tó ń báyàn lọ́kàn jẹ́ gidi. Ẹgbọ́n nǹkan tí gómìnà sọ. Ẹ wá gbọ́ fídíò eléyìí náà, ẹ fẹ́ kẹ́ gbọ́ fídíò méjèèjì kí n tó máa sọ àwọn nǹkan kan nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rẹ̀ lómi mọ̀ sọ pé àìsàn ẹja gbọ́ dáadáa ẹja ṣe kéde kan ẹ̀yin náà mọ̀ kẹ́yìn onílàákàyè lẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì àìsàn kí n tó wá fèsì sí ọ̀rọ̀ yẹn ẹ gbọ́ fídíò yìí kẹ́ gbọ́ eléyìí náà ẹ máa gbọ́ o. We are determined to secure our land. We are focused and with full determination. Why are we acting? Acting for what? Bẹ́ẹ̀ má jà sọ́nà òbẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú. Ìgbésẹ̀ rẹ̀ is taking the step accordingly. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ wípé báwo ni. Wáyé tó bàyàn ń lẹ́yìn àwọn ọmọ Yorùbá míì wà tí wọ́n ń fi ṣe àwọn èèyàn wálẹ̀. Ẹ má jà parọ́ tọ́ra wa, bí kú ilé ọ̀pá ni tòde ò lè pànìyàn. Wọ́n ti sọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò orílẹ̀-èdè yìí wọ́n ti sọ́dún òṣèlú. Àwọn onúgbó ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ declare wípé kọ́fì wà. Kọ́fì kìnnì. À ń jìjà pé káràwọ̀ kan ẹni òfin kó nílé ó gbélé. Láti aago 4 ìrọ̀lẹ́ títí dago 8 ọjọ́ kejì. Ta ni ò mọ ọgbọ́n ká fẹnu sẹ́nu káwàtì ohun tí ó sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú gbogbo rìsáàfù yìí wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè Ògùn. Wọ́n ń kó mining, wọ́n ń kó yàláyà mining nínú gbogbo rìsáàfù yẹn. That they don't want them to be exposed. Ibo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wakù sábẹ̀ tí wọ́n á ríbọn. Àwọn China tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàgbọ́ tí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho bá a ṣe ń post gbogbo àwọn update wa kò sí ohun tó kù ní wípé bó la ṣe lè dá lọ́wọ́ kọ́ bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni kọ́fì tí wọ́n declare. That is why gbogbo kọ́fì yẹn kò ń ṣe torí nǹkan kan is because of us. Now, the point now is this. Ṣé Gov. Ṣèyí Mákindé ṣé wọ́n rẹ́dì láti jẹ́ kí àwọn tí wọ́n kidnap yìí ní Oríire ní Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ ṣé wọ́n fẹ́ kí wọ́n jáde ni àbí wọn ò fẹ́ kí wọ́n jáde? Ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè nìyẹn o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ń béèrè ní wípé kí ni gómìnà Ṣèyí Mákindé fẹ́ gbà nípa gbígbógun ti Sunday Ìgbòho? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ni wípé ṣé àwọn èèyàn tí wọ́n jí gbé ni wọ́n ṣe Gov. Ṣèyí Mákindé ni àbáwọn Ògbómọ̀ṣọ́ àbáwọn agbègbè yẹn tó fi jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ láti jẹ́ pé kán lè rescue àwọn èèyàn yìí ló ń já sófo. Tí gómìnà bá dẹ̀ sọ wípé àwọn ń ṣe kinní àwọn ń gbégbésẹ̀ we are doing it àròmìnira ààrẹ jẹ̀dí sìn ààrẹ traces pé wọ́n ń ṣiṣẹ́.
torí ìdí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn ò rómi àwọn ò rẹ́jẹ̀ ni wípé a terrorist organization cannot be as powerful as government if government is ready to do it. I think there's a quote credited to maybe Abacha or I don't know that said that if insurgency lasts for 24 hours, it has the hand of government in power. Now, ká gbà pé ẹja assume pé Governor Seyi Makinde is a very nice man, is a very kinikan. Now, kí ló dé tẹ́kí gbogbo ẹ̀ tí Governor Seyi Makinde ń gbé láti lè ṣe àǹfààní ká lò ní àbí láti lè destabilize Sunday Igboho or láti lè dá lọ́wọ́ kọ́ ló jẹ́ kí gbogbo ìgbésẹ̀ tí gómìnà yìí ń gbé láti lè dá Igboho lọ́wọ́ kọ́ ni. Torí ó ti fi hàn clearly wípé Governor Seyi Makinde ò ní interest nínú Sunday Igboho. Tí wọn ò bá dẹ̀ ní interest nínú Sunday Igboho, what of àwọn ọmọ kéékèèké tí wọ́n gbé yìí? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé? There was a guy kan náà tó náà jáde of recent tó ní tọ́ba àlá òun lè wọnú igbó lọ. Àìmọye irú wọn bẹ́ẹ̀ tán ti jáde ní ilẹ̀ Yorùbá ẹ̀ tó sọ pé káàlá àwọn kí ló dé tí Governor Seyi Makinde ò fẹ́ ibi tá à ń lọ gangan lélẹ́yìn o kí ló dé tí Governor Seyi Makinde ò fẹ́ allow àwọn local warriors wa àbáwọn fìjìláńtè wa láti gbé ìgbésẹ̀ láti rescue àwọn èèyàn yìí tí ò bá ní ọwọ́ kan nú tí ò lọ́wọ́ òṣèlú nú rárá o tí ó dẹ̀ sí pé bóyá ọwọ́ nǹkan míì tó ti wọ̀ ọ́ ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè nìyẹn o sẹ́mọ̀ pé àṣà àtàkì gómìnà wa àdẹ̀sọ́pá wọn ni o ṣùgbọ́n a lot of people are asking so many serious questions, security questions. Okay, if the military intelligence cannot work, what of our traditional? Ipa wo ni gómìnà ti kó lórí traditional àbí traditional náà ò ṣiṣẹ́ mọ́ àwọn náà ẹ̀sìn ti gbà lọ́wọ́ wa. Gbogbo ìgbésẹ̀ tí Sunday Igboho ń gbé láti jẹ́ pé kó lè rescue àwọn ọmọ yẹn ni gómìnà náà ń gbé àwọn ìgbésẹ̀ kan láti jẹ́ wípé Igboho ò ní ríṣẹ́ kankan ṣe. A lot of people àti ń gbọ́ rúmọ̀ kan, a lot of people rúmọ̀ ni pé wọ́n ní Gumi wá sí Ọ̀yọ́ state pé wá ṣe meeting pẹ̀lú àwọn top officials kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀ torí kò sí nǹkan kan tá a fẹ́ gbà nínú wípé kí àwọn ọmọ yìí kí wọ́n wà nínú igbó tí wọ́n wà yẹn. Àwọn tó ń gbénú ìgboro gan they find it difficult to survive. Ọmọ kéékèèké kámọ́ tí àwọn tó wà nínú igbó. The other time tí gómìnà máa sọ̀rọ̀ níjọ́ tí very dark man wá rí pé we had the information that they are safe and sound, they are good health. A lot of people náà ló tún béèrè pé how do you know that they are in good health? How do you know that they are in good condition? Because those are the questions ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè. Allow group kankan, allow individuals kankan láti lè jẹ́ pé àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ tá à ń sọ̀rọ̀ pa terrorist or bandit or lakurawa or anything yìí ṣé wọ́n ń jiyàn gbé àbí wọn ò jiyàn gbé? Ṣé wọ́n ń pa àwọn èèyàn àbí wọn ò pa àwọn èèyàn? Kí ojúṣe ìjọba láti make sure wípé àwọn àtọ̀húnrìn wáyé ò mọ gbógun ti àwọn ọmọ onílùú? Those are the questions tọ́pọ̀lọpọ̀ ń béèrè. Kò sẹ́ni tó sọ pé kẹ́ni kankan má gbé anybody. I've watched several videos of Igboho tí Igboho máa sọ wípé if you are doing your legal business, we don't have business with you. You are doing legal business. Kì í sọ ní àwọn gbogbo everybody tí ń gbé anywhere. Kì í wá sí irú àwọn ìṣẹ̀lẹ̀ kọ́mọ jíyàn gbé kọ́mọ pa àwọn èèyàn yìí láàmú sọ pé constitution sọ báyìí, constitution sọ báyìí. Àwọn tẹ́ ń jà nítorí wọn yẹn ṣáwọn gbàgbọ́ nínú constitution pé ìwọ ò gbọ́dọ̀ pààyàn, ìwọ ò gbọ́dọ̀ tó bá ti pààyàn tàbí ò gbọ́dọ̀ bá nǹkan anybody jẹ́, safety of life and property ṣáwọn yẹn gbàgbọ́ nínú ẹ̀? Because those are the questions that we need to ask ourselves. A lot of people náà dẹ̀ náà sọ pé nǹkan tó ń wà tó ń kó láwọn òkè ògùn àbí nǹkan kan àwọn ìlú yẹn pé kò dẹ́run. Then who are those people behind the mining? At least governor láṣẹ lórí gbogbo nǹkan tó ṣì lọ within their state àbí governor tó láṣẹ lórí àwọn tó mining náà ní state tiwọn náà? Because those are the questions tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè nìyẹn. Now another news, àwọn bandits terrorists àwọn sójà wọn náà lọ fi aeroplane
Nigerian army makes shocking comparison. Lakurawa bandits are not ordinary criminals. They are more like Taliban, strictly enforcing Sharia law and fighting in the name of prophet. In the name of prophets. Now, that's another thing. Because they will force people into religion. Wọ́n force àwọn èèyàn ò gba ẹ̀sìn yẹn báyìí wọ́n á pa ẹ́ ni. So the Nigerian military now, they are saying that they are preaching their gospel. Is it by force to accept somebody's religion? What does the Nigerian constitution says about religion? Freedom of life, freedom of association, freedom of kí ni Nigerian constitution sọ? Táwọn kan máa impose tiwọn, táwọn máa impose ẹ̀ láwọn kan lórí. That's another one. Now, military helicopter, military helicopter outrage in Niger State after a military aircraft allegedly evacuates wounded terrorists following bloody tough war. Military nìyẹn o. Ẹ jẹ́ sáré kà kẹ́ mọ́ gbọ́. A quiet community in Niger State became a war zone on Friday when two notorious armed factions clashed in a brutal tough war, leaving multiple fighters heavily injured. But the real shock wave, ẹ máa gbọ́ o, n tó jẹ́ the major news ibẹ̀ gangan ni wípé shock wave if the hour after when the military helicopter reportedly touched down in the village, allegedly rescued the wounded gunmen instead of arresting them. Ṣé ẹ rí pé àgbákò ti dé báyìí? Ṣé máa ń gbọ́ àgbákò mọ̀ dé? If the military that's supposed to be protecting the citizen now rescue the bandits, then what are we now saying? Are we still in the country? Because actually, this is Governor Gov.Makinde àwọn gan defend pé everybody can live at anywhere, but people that are living that are causing problem, causing mayhem, causing unrest, àárín kankan ṣe sí ọ̀kan tún lélẹ̀ ní Niger State yìí o. Ọ̀kan tún lélẹ̀ yìí o, another one tún lélẹ̀ yìí o, ẹ rí pé eléyìí tún ní agbára o. Ẹ máa gbọ́. Now, the gun battle broke out in Kaboji, a rural community in the Mashegu local government area. Local source says fighter loyal to the long-term bandits Kingpin Dogo Gide clashed with an insurgent faction known as Lakurawa. The two groups, both heavily armed, turned the area near a local school and cemetery into a shooting gallery. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn pò wọ́n jọ ń jù síra wọn. But the shocking aspect ibẹ̀ ni pé ní ìgbà tọ́wọ́ dùn wọ́n dáadáa tán, wọ́n ní wọ́n rí military helicopter ó land ó rescue àwọn kan instead of open fire. These are the problems tá a face in Nigeria. Everywhere, see, both Ọ̀yọ́ ni o, Ọ̀ṣun ni o, Ondo ni o, there's problem, there's tension everywhere. Níṣẹ́ kí àwọn olóṣèlú wa kí wọ́n wá bí gbogbo end ó ṣe dé bá gbogbo nǹkan yìí. Tí ìlú bá dáa ni ẹjọ́ ṣé kí ló wà ní South Africa táwọn èèyàn lọ mú? There is nothing there. Tí ìlú wa bá dáa, if everything tó lọ normal, kí ló mú káwọn èèyàn máa travel? Torí pé wọ́n rí pé ìlú kan ilé ò fararọ lọ́pọ̀lọpọ̀ náà ṣe ń travel pé káwọn lọ wá source of means of survival. Everybody ń sá. Àwọn tó wà ní village ń sá wá sí gbòòrò, àwa táwa ń gbòòrò a fẹ́ sá lọ a fẹ́ jápa torí pé Nàìjíríà ò dáa. Àwọn tó wáyé kó máa defend wa, àwọn gómìnà tó kó máa defend wa, wọ́n tún sọ̀rọ̀ against security. Wọ́n dẹ̀ sọ pé àwọn sworn by the constitution to save the life and property of their citizens. Ẹjọ́ ṣó wá rí bẹ́ẹ̀ báyìí.
a lot of people ló ti ń béèrè láti ìgbà tí fídíò ti jáde ń sìn. In fact some people àwọn a lot of people nìkan tẹ́ sọ pé fídíò yìí ó lè mọ́ jẹ́ original ó jẹ́ pé bóyá AI ni pé torí ojú gọ́vnà Ṣèyí Mákindé tutù ju kírú fídíò bẹ́ẹ̀ yẹn kó mọ́ jáde látẹnu wọn lọ. A lot of people sọ bẹ́ẹ̀ pé ó possible every fídíò yẹn jẹ́ AI. Tó bá dẹ̀ wá jẹ́ AI náà ó yẹ kán jáde kán sọ pé AI ni o. Tí ó bá dẹ̀ jẹ́ AI náà I expect a lot látọ̀ gọ́vnà Ṣèyí Mákindé. So láàrin ọdún mélòó within now and next year tó yẹ kí kinní bàbá yìí try gan lọ́yọ̀ stage ju kán parí ẹ̀ báyìí lọ because many people will not forgive him. If truly all these we are hearing, rumors and the side rumors and all other things tá à ń gbọ́ yìí tó bá lọ ṣẹlẹ̀ tó bá lọ true, it will not, àwọn èèyàn ò ní like ẹ̀. Àwọn èèyàn ò ní like ẹ̀. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí àwọn ọmọ kéékèèké, à ń sọ̀rọ̀ nípa àwọn ìyálélé, à ń sọ̀rọ̀ nípa àwọn bàbá àwọn kan, à ń sọ̀rọ̀ nípa àyè àwọn kan. You need to rescue them. Ẹ má jẹ́ ká fi ṣòṣèlú. Ẹgbọ́n nǹkan tí Mr. Wisdom sọ pé wọ́n ti fi àwọn kinní yẹn ṣe òṣèlú ti wọ̀ ìdí tó ṣe difficult nìyẹn. In fact they make it so difficult for Sunday Igboho. Bóyá gómìnà ṣe tiẹ̀ làwọn OPC náà ń gbógun làwọn náà ń ṣe tiwọn. Àwọn míì tí ò sí OPC náà àwọn náà ń gbógun. Ṣé bá a ṣe fẹ́ wọn bá lọ lílé tí wàhálà wà dé báyìí? Ẹ̀rí pé ó ní agbára. Ẹ bá like fídíò, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí ẹjọ́. Ẹ má jogún jù báyìí náà lọ. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. Tẹ́ǹtẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSeen TV yín náà léyìí. Ẹ ṣé o. Thanks for watching.